mo ki omode mo ki agba mo ki okunrin mo ki obinrin mo ki oba mo ki ijoye mo ki eyin governors wa kakiri ile yoruba mo ki eyin senator oruko mi ni sunday ti sunday adeyemo ti gbogbo emo si sunday igboho lena mo ki gbogbo awa idile ti awon eyan wo wa wa ni ibi sele to sele ni owo olorun ba to laye to lorun ko ni je ki ariru e mo olorun o si je ki ko tu gbogbo ebi awon ti nkan sele si ni catholic church ni owo olorun ba mi tu yin ninu olorun o dole mi gbogbo wa eyin baba mi eyin momo mi ohun ti mo nso ohun lo sele yi ti mo npariwo ti mo wa di eyan buruku loju opolopo eyin gomina eyin senator ohun ti mo ri eyin o ri mi o ba governor kankanja mi o de ba senator kankanja mi vulnerable kankanja sugbon ohun ti mo ri eyin o ri nipa igbese tawon fulani n gbe e wo bi won se pa wa ni gbogbo igba awon kan so igboho lo nda luru o fe da luru ni o fe da wa lale ni se ti wa ri nsin kini wahala ti mo fe dale gbogbo nkan tolorun fun yen lolorun fun mi na sugbon ohun ti mi nso ni pe ta ba nso pe ko kan mi to ba kan ni ti o sumo wa nko o ni mo se pariwo yen pe ke je ka tete fowo so wo papo pelu gbogbo awon to je omode to je awon to laya kekanju nile yoruba ta jo fowo so wo po ta gbara wa lowo awon fulani yi won ti ka ki won ti surround gbogbo le yoruba patapata e o gba atodun to lo mo tin ke ohun ti mo ri e ri o si ba na ni ko ti baje mo fe ki bu eyin baba wa eyin oba ijoye eyin alagbara eyin gomina mi o beni kankan ja olorun de rinu mi gbogbo nkan to sele si mi o fi binu ko de dun mi mo gba pe bọlọrun se kadara ni e sugbon ko ti baje ju e tete dide ke pe wa ke so gbogbo wa po ka tete gbara wa sile lowo awon people yi ko to di pe yo late so e dakun imoran mi o oro mi o po mo ke fe ki gbogbo awa yoruba ka sira wa lokan ko to di pe yo late mo wa lowo so mo ro eyin baba mi mo ro eyin momo mi mo ro ba mo ro joyi mo ro governor mo ro senator e je ka tete ti ka para wa po ka gbalẹ wa lọwọ awọn people yi iwa wa opapo asawa opapo isesi wa opapo ajora wa rara mo ro yin e dakun tin ba se ese kan seni kan to ba ndun mo fe ke dariji mi mo se mo se mo se nwa omo dede ni mi e dakun so olorun ba on to sele lọwọ yen olorun ba to laye to lọrun ko ni je ko sele si dile ni kankan wa ejo oruko mi lekan si ni sunday adeyemo ti gbogbo e mo sunday igboho ese mo dupe.